Abaya re Olorun ti je tan se Olorun ba lori sabaya fun mi lo fere dai pe ki mo fi bora won ma ye ko la mi zila ka kale kan se idi fadara tabuko mi zamayin li zamayin ma tazalu dara taruko ta ba se nbe Olorun ma sa yonu sin se fun apo gba lesin fun wa amen gege bi tafsir Ọlọ́run ti a ma n bára wa sọ̀rọ̀ lọ́dọọdún a sì fẹ́ kí a mú tọ́píkì kan láti ṣàlàyé ẹ̀ fún wa láti ti fi ìyànnàná ọ̀rọ̀ báwo ni ọ̀rọ̀ ṣe rí ìyẹn ní fi já sí pé lọ́dún yìí a fẹ́ bára wa sọ̀rọ̀ lẹ́sìn a bára sọ̀rọ̀ lérí al-islam wal-hilm òun ni tí a bára sọ̀rọ̀ ní ọdún tó kọjá bá a ṣe máa mú lọ́dọọdún ní tí a wà fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ fúnra wa lọ́dún yìí tá a fẹ́ sọ̀rọ̀ lélẹ́rí tí ọ jẹ́ bí n tá a fẹ́ gbé ẹ̀ wò òun ni al-islam wa naja. Al-Islam wa naja. Al-Islam wa naja. Ipe Islam oju oni Islam fi we ta npe ni aseyori kí ni ń jáse yọrí ojú wo sì ni islam fi wò ẹrí ibẹ̀ yẹn ni a ṣiṣẹ́ lélérí láti bára wa sọ nítorí pé ayé ta wà yí ń kánjú ẹ̀dá tó wà nù ayé gan kánjú ìkánjú ayé àtàwà àtàwà ń bẹ tá à ń kánjú kò sì lè dí ètò ọlọ́run ọba lọ́wọ́ yóò jẹ́ kí a bára sọ̀rọ̀ lérí ẹ̀ ìhun ni a jẹ́ ká àmọ́ ọdún pẹ́gbẹ́ méjì ló pin bá a ṣe máa mú tọ́píkì wa lọ́dọọdún kò sí ta fẹ́ sọ̀rọ̀ lélérí àníyàn ìsìláàmù lẹ̀ ń bẹ̀ nítorí iṣẹ́ tá à ń ṣe lórí ẹ̀sìn ni gbogbo n tábà wa sọ̀rọ̀ a ní láti sọ papọ̀ mọ́rọ̀ islam islam yìí bá a ṣe máa ń ṣàlàyé fún wa lọ́dọọdún pé kí ni wọ́n ń pè bẹ́ẹ̀ báwo lẹ̀ sí ṣe rí a ṣàlàyé fún wa ká tó wá bọ́ síbi apá kejì tí ń jẹ́ najao tí ń jẹ́ success islam yẹn làwọn àfáà ni wọn wá fẹ ṣàlàyé ni wọn wá sọ fún wa yí pé. Máa wà ní islam. Wọ́n ní kí ni wọ́n ń pè ní islam gangan máa wà ní islam kí ni wọ́n ń pè ní ẹ̀sìn. Ìyàkùlù ni ọ̀la máa wà ní islam máa náà. Àwọn àfọ̀ ní mímọ́ wọ́n wá ní al-islam ní pé kí ni túmọ̀ rẹ̀ kí lẹ́ wọ́n ń pè bẹ́ẹ̀. Wàlì mọ́ ni ajú lẹ́sí wàdó àwọn lọ oṣù bí ànáwó wà tá a lálẹ́ náà sì fi àdì dúníà. Wọ́n ní maniaki mẹ́tọ́ọ̀dù ọlọ́run ni maniaki kan pé mẹ́tọ́ọ̀dù kan ni tọ́já pé kò sẹ́ni tó gbé lẹ̀ ọlọ́run ọba ló gbé mẹ́tọ́ọ̀dù yẹn lẹ̀ nínú ayé tá a wà yìí kò sẹ́ni tó gbé mẹ́tọ́ọ̀dù islam lẹ̀. Ata yestaki ma'amru fiya. Ó gbé islam yẹn lẹ̀ fún wa
leri ko file jasi pe oro alama riwa ko file fese mule ngote kunu hayatu mabuni ya tani alei ko file jasi pe wogbo semi ta fe seri e la mole wal islam to ita wa pe lesin ama yaqulu lil ulama laysa dinan jadidan fuqal ardi awon ni ma wa de be won ni al islam ita n pe ni esin ita n pe ni islam ita n pe ni dinu yi esin gaga fun ara re yi laysa dinan jadidan fuqal ardi ese esin to se se de lori le yi o se esin totun wa inna ma huwa dinu lisani yamunsu fajri tarikh esin tolorun jo tolorun ti do me yan lo ti gbe le munsu fajri tarikh ya gbe lati jo ti itan ti bere esin ti wa njo to me yan ti de ni to lati gbe elomi tan ba ti ni islam yo ni awon muslimi hun ni esin anabi muhammad ni anabi ko ni islam o ohun na wa ti sende ni gbogbo awon ti wa wa ti waju re won o ni nkan mi ti won se to yato si islam Allah ta'ala Olorun gbe le lojo to ti pe la aya yi lo wa ba ki pe ke si esin tutun to sese de aba ghayra dini la yabiguna walau aslama man fi samawati wal ardi tawan waqta wa kariya wa ilay yurja afa ghayra dini la yabigun oni afa ghayra dini la yabigun that means olorun ti sale olorun wa un pe esi wo lo tun fe ma soju kokoro to yato fe si yi walahu aslama man fi samawati wal ardi esi wo lo tun mu la yo to lo se toyato fun islam islam to ja gbe obo tin be ni sama ati lewun ni won ju paju se ele fun ta wa wa kariya wa ile yurja wa an wa kariya to an wa kariya loju oye wa yi pe islam yi sesin tuntun to an wa kariya to ani pe awa pe ofe oko ni tumo to an wa kariya to awon la wa ta je muslimi ta gba wa kariya ta ju pa ju se le fọlọrun pe muslimi ni wa o pe ashhadu an la ilaha illallah wa anna muhammadan rasulullah wa kariya ni yi pe elomi ti ese muslimi gan o se islamu iya to ka wa la ni yi ni ko ra boko la to ku iyato ti o wa wa ni pe awa to anta awa kari awa to ha ta te lolorun ta ju paju se ele fun loju mama awo jere oni kari oni jere ohun gba nipa ni tori ngba ku de lo to gba ba mi lo suratu yunus alodo ofiriona kini wi ma la mumin qala ana wa qad asaita qabilu wa kunta minal mubsidin koni so po be suratu yunus bi aya 90 wajawasina bi bani israila al bara fatiba fir'aun wa junu fir'aun wa junudu bagiya wadin wa ata idha adraka ul garaku qala man tu annahu la ilaha illa alladhi amanat bihi banu israila amanat bihi banu israila wa ana min al muslimin wa ana min al muslimin aliana wa qad asaita qabul wa kunta min al muslimin ori pe annabi musa alayhi salatu wa salam muzo wa practice nkan kan tayo esin muslimi si ni folohun eri e ni wa npe firona leleri ohun gba awon ijoro gba awon tohaniyan wa kariya ni firona firona wa gba titi wa jawasina bi bani israila al bahara fatiba o firaun wa junudu bagiya wadi wa ata idha adraka al gharaku qala man tu annahu la ilaha
si amana dibi banu israila wa ana min al muslimin ri na wa gba o wa di igbo musa won wa face ara musa wa n lo video na tele ni tibinu ati gbo awon omogun awon encourage video na won wa de bi odo ata idha adraka ul garo olon wa pa le lase ipe oya gbe mi fero na wa teri o wa ku bi orun o wa ri pe on fe teri pe ku ti de ola man tu anahu la ilaha illa allazi amanati bi banu israil ah on to ba wa de bayi ohun na wa islam ni sin inni amantu o wa ni mo gba anahu la ilaha illa allazi amanati bi banu israil mo gba fo gba ta won abani israil o gba ti won ni gbagbo si emi na ni gbagbo fun wa na minal muslimin ona nini si mo ti wa bo sinu ojo yin mo ti di muslimi alaa alaa alquran wa qad yasida qabil wa qur'an la mina muslimi ale wa jesi alaa ona wa qad yasida qabil wa kunna mina muslimin gero baba kan fuara una soy ba una ha wa le jeni sira fira una oni ha ali wa jeni si wa qad yasida qabil wa kunna mina mufsidin ori pe gbogbo ran laye yo ba lo ya iji gẹni nu gbogbo ran le yo ba lo ye ijun won ye yi loro koda bo tu qurani koda bo be tu al qurani ede ti wo na o fi tu to igbadun ara re yo ba ni ede to fi tu to igbadun ara re ede yo ba ni koda bi yo ba ba tun tin le so apa yo ba kan na wa to lo le yo ba yi o ni gbon ti wi ma bi yo ba ba tin le o ni gbon kan ti wi ma so olorun ni a iwo firiona ali ana wa qad yasida qabilu wa qad yasida qabilu wa kunna minal mufsidin ala ni wo to ti se wa si waju o ti se wa wa kunna minal mufsidin loje keke ara re o yan ma keke ara ni hasib nafsaka qabla an tuhasab e ma opportunity wa fun yan gan amo niwe to ba se olohun to se to nkan se lo bo ba ku ogbo o ba ninu ogorun odun to ba fi 90 na ko 90 years o wa fi se olohun o wa ko odun kan ti o ko wa ronu pure ada ah eh 99 o seun o wa ko odun kan ah olohun fori ji mi o mo ti se o ya fi mi o wa tuba ko wa pada ti sese mu ma o wa fodun kan won se lohun gbogbo to se won lohun de foju fo sallahu amma salafa islam yajubu ma qablahu e ya fi e ama o se titi de bi ku wade won wi won wi won polo won deru olohun oba bo won deru nebo oni ko si nkankan o wa npo ka ku o wa so pe kila ni winjo ni ri ah ha ni wo gbe ha ah le ana wa ko di ase ta ko bi lu a ko da mi na lu se de o ba ni ko ba ma o ni wa fideon ko ba ma o wa ko di ase ta ko bi lu o ba ni o ti se wa wa ko nda mi na lu alquran ya yi kalima aseta yan kokan fe wi ni ko ti se waju ona won fe wi pe o ti se waju o ri po pada wa fi o se waju gbe ye pe aseta mi kobli o ti se wa si waju wa kunta minal mufsidina aseju yan mufsidina pe ibi oba le jede yi falyamanu najika bi badani kalitakuna liman khalfaka aya wa inna kathiran minan nasi ani ayatina lagas
O wa nse bi igba ti o gboro wa ri abi won ti e jise fun abi won soro wa fun ori o wa fonu fora islam ro be ko gba nisi ama ti mo fe lo nbe ni pe to an wa kare ha to ala wa ta ju paju se le ti o mu ejo dani wa kare ha ofe oko muslimi ni o wa ile o jaun olo odo lohun ba la pada si وقالوا تعالى اسلام يا نان انتريتي لو بي كل امنا بالله وما انزل علينا وما انزل على ابراهيم انا واجه كوني وا بي اسلام اساس النبي ني كان بوبو اوان النبي تي وا سواجو اسلام نا وان وا براتيس اي بي امنا امنا بالله ابا النبي لا غبا به وما انزل علينا وما انزل على ابراهيم واسماعيل واسحاق ويعقوب واسبات وما اوتي موسى وعيسى mi ran se si Musa ati Isa Islam na ni wa nabiyuna min rabbim atbo wa nabi to wa latodo Olorun Islam won wa practice la nu fariqu baina hadi minhu alani gbogbo apata ko si ato laarin wa wa nanu lahu muslimun nanu lahu muslimun e pe gbogbo apata pata Islam yina ni nkan ta wa practice pe Islam e sesin tutun ko sa nabi Olorun ti o practice e lo je ko Olorun o le wa so pe in ti Musa practice Ibrahim practice Isa practice Nuh practice to gbogbo awon nabi Olorun ti won wa se ni lo je so yi pe wa man yabudaki goira li islam dina en ko ma no fe mu nkan mi wa to ya to fun Islam yi Fala yoko bala minni ho. Eh ni gba lowo re o. Wa wa bil akhirati min al basiri. Olo ni to adijo gbe dal kiyama ko sin to le fi kun yo si ofo. That means yi pe Islam yi ni gbogbo patapata ni won wa. Ni won wa treat ohun ni ti won wa yanju laye. In to lo si to re gbe won wa niyan. Pe Islam e se tutu ko o ke wa ja muslimi ni hun eti wa na se to ba se be ni to tele se se Islam na ni je nje sin Islam yi ke se se tutu wo gba nabi Olorun ba tun wa ye o na no wa practice so iyan lo ja pe Islam ni ya bi Islam de se rinu a ti soro pipo lori e a fe lo pipo jina nbe awa fe pada sinu yi pe anaja alislam wan naja alislam wan naja anaja ko si ti wan pe be success oju wo ni islam fi wa wo iyan ni o je ki akoko lo lara yi pe kini won pe ni success ukokumullah najau gaggan furara re kini won pe be kila won afa kini won so npa najau an najah kalmatun
تبحث لها النفوس وتنشره لها الصدور ويمتلئ القلب لها سرورا ويمتلئ القلب لها سرورا أسيوري إنك كاني توسوري لاي أما بلون كاني تدا باتي بو yo si je na odudun ko se eda kan ti o sa se yori laye ti nuru ni dun wan jaw matla ko da bo ti se te ba ti ni ibi ton lo yi o ase yori wa nbe o emi o si gboke ama so gbe pe ah ide be ami na gbogbo ruwa yi na won wa nbe e lo ase yor lojo pe eda to ba se ti o yori e o gba pa ni kezi se gbogbo en to ba se ni oyo ri e oni se ma npo laye ama ala se yori die ni eyi to wa ti la ba fe soro wa ni ala asaf does me pe eyi to wa se yan laanu eni ti daamu lopo laye ala se yori kere aye wa biere eni to daamu mo ala se yori mo wa ka loje pe lawon ni mo fa pe anajau wan najau matlabu kulli insanin fi hayati wa fi tijarati wa fi wasifati wa fi dirasati asa se yori ikankan ni to maniyan ma waka nibi isemi aye yo wa fi tijarati enso wo ni yo wa fi wasifati ni gbogbo sere ti ba nse ni yo wa fi dirasati ni eko ti ba nko ni yo wa wana jawizan matlabune azimun eni tori to kawe titi second school jade o tun ko nbe eh susan yo tun fe semester si o se tan doctorate o se tan o di professor yo tun mo na course kan wa ku si tin wa ka anaja eni to sowo titi yo se yi to ba se die ara pe le yo tun fe ta mo o eleyi ni tun ta o yo tun sare sai na won ni re ni nisi o o tun gba be lo dubai ni kini kan kini wa ka anaja anaja ase ori ni wa gbogbo awon ti an so se du tori tun du ka won APDP APC ibo ni o ti sase yori ni wa pe ti mo ba do le APC yo won oni fun mi governor o ye tun sare lo PDP ase yori ni wa Al-Islamu an-Najahu Al-Islamu an-Najahu ase yori lo nka lu ku wa elomi ni si okan o paper ni won de publish e si be won wa yan fun se Port Harcourt o won se gba o yo ba lo kiri ibi omi ti lo lona lo ti dazed lo ti ibi ti wa na yin manage e obeti ase yori un pe mi sa fa se yori matro mi te da lati wa ni An-najahu izan matlabune azimun matlabune azimun apa ni isa to ba ri be a je to so sense yi ta n pe ni najahu ye nkan to tobi ni o ita wi teyan inu teyan wa laye inu nkan to tobi teyan wa laye ni ateyori wa denu nkan to tobi teyan wa laye ona ni ateyori fun okunrin abi lobirin انطلاقاً من عنواننا هذا ناتي إلى تعريف النجاح عند العلماء. أولاً أنا بالوني. لا تجيب كن وانتم بلا سيوري. تعريف هو يتوى هو لعوان أني ما تفهم يجيب أسيوري سه بعد سوي كن وانتم بلا. النجاح يجيب سوسة ستان بلا نجاوي. التقلب على أخطاء المادي والاستفادة منها. يجيب تي أون ألكو
abo ojogbon to ba n soro lo titi wa ni kini summary eh gbejo to nro yi pe kini summary e gangan ke summarize e summary yan ni yi pe mo a fe mu wa fun o yi atagallubu ala gato ilmadi e pe itan pe ni success ni tan pe lase o ni pe atagallubu ala ilmadi bawo lo se fe bori awon to ti lo wal istifada to me ni a awon to lo ibo ni won wrong si ibo la awon to lo ohun ti subu ti won o fi ri abi mbo ni won ti subu ti won fi ri ti won o ri to ta la ba jo ba de sa se yori o ka pe o fi nkan bayi kun ah as yo la ba ja ibo de sa so yori ti ba kale kan o ka gbogbo na bayi tagallub bawo lo fe bori nbe alaka to ilmadi to ilmadi leri mistake won ti won se awon to ti koja wal istifada to me ni a istifada to many a bawo lo fe sanfani nu ti won na ti won se ni e tori pe to ba fe se mistake lai ni ti ni ko condemn kan totally pe ko ti e da rara alabo si ni o ni ko le ma da rara yo ni nto da nbe ah oda ko labuku alabusi ni o ko si nto da ti o labuku leyin olohun nge ko si nta ko da ti o labuku afolohun ba ni kan o labuku tori gbogbo nti o ba jabuku fun eyin ti e ni man je yo si jabuku fa wa oni wa likiburi ya wuli rabbina sifatun bihi magazun zato batajannabani ya wateke oni ikigberaga wa likiburi ya wuli rabbina sifatun bihi ikigberaga folohun oba wa sifatun bihi royin ti e ni kan tabuku e iwo ni o tabuku ti e magazun zato batajannabani ya wateki oni ma fun so ni ta ti pa mata pa leza le leza fun ni that's me kan ba gbe pe woni beraga o ti dabuku ke sabuku to lohun that's me pe ko si bi tin kan da ti oni labuku I pe tagalu ala ala ka to ile madi amadi awon to ti koja ni bi ti won ti se mistake ba oni what the very bori wal istifada to me ni a ba lo fe sanfani lara nti won se a wa ri iru apeduwe be nu alquran alkarim ipe tagalu wala ni madi al ato ilmadi ohun lo fa to lahun fi so fa na muhammad sallallahu alayhi wa sallam pe fasibiri li hukmi rabbika wa la takun ka sahibil uti sinada wa wa makizu laula antada rokaun ni'matum min rabbi la nubiza bil arai wa huwa masimu fajitabahu rabbu wa jala min as-salihin Allah yo ya nabi muhammad sallallahu alaihi wasallam annabi yunus alayhi salam ina wa annabi olohun taran se ni o si wayo wa sise o si la se yori ama se yori re ko na si jako olohun wa fe ko ya nabi soro olohun e sabo si ko so fun annabi pe yunus o la se yori ama ko balance dada o so fun nti o wa jo balance o wa so fun annabi ma jo si o mo gban lara awon to ti lo ipe tagallubu ala ato ilmadi wal istifada to asise ti won se ni iwo se bo se correct e to bori re sanfani lare lolo wa mo lohun wa so fa nabi muhammad yi pe fasibili ukim rabbika ala ni gbogbo bi ba se gbe wa ma farada jobo la mu fasibili ukim rabbika wala takun ka sahibil ala ni ma da gege bi anabi eleja o Isina da wa wa makizun Isina da wa wa makizun so pe olorun ti bere oro nu yi pe bi o ba se sase yori to o in to fi se matla woro yen fa nabi won pe inu so ni suru tonu it matla we ni pe isbir li rabbika isbir li rabbika
bi eleko ti baba soro time tolorun ba nabi soro unti pari oro na nabi omo pe akin ma se wala takun kaso ibilhu wala takun kaso ibilhu ma se bi kaso ibilhu that means pe nti o gbe yan oro ni koni suru toni izina da wa wa makizum it that means in pe wa amangba tin pe wa won ti late ko ba igba tin pe ki ba ti pe wa pipe hun si waju ko to lo ko sowo in wa pe wa ngba teja ti gbe mi to ti wa bo sinu ahamo la o ma ni pe suru ti o le ni fa won ajo o wa legbe ta lenu eja allah so gbo olodun ba teyin yo wa jetu Genuru di ole ni ba jore owa pada wa lo ni suru nu eja lola dada ka unimatu min rabbi lanu bi sabil ara iwa o wa masimu iya fin jazz pe kini in jazz pe suru lolon fe ka na bi o get nbe ni pe la farada ko ba le bori hato wu teni kan to si waju re Istifada to minia Istifada to minia ko si sanfani nbe yi pe ti en ba ni suru suru ma je ke yan yori ise wa hadha la yani anna nabiyya la yunus alam yakuna jahan fi dawati ila allah that is be anabi yunus alayhi salatu wa salam ke ze bi ola se ori nbi ise re nitori it of my pola se ori nbi ise re aya mi gbe wa fun wa to zora nabi yunusa to fi olodun fi nkile ayinusa yi pe ohun o ti rijo kan to gba la qaryatun kanati amanati fanafa imanu wa illa qauma yunusa lamma amanu kashafuna an yuhasabal kizifil ayati dunya wa matanahum wa ilahi Falaola kana ti kwariya tun ni amanati fanafa imanua. Ola ni falaola kwariya tun. Kana ti amanati fanafa imanua. Awon ijo enu salola on rifa si. Ipe won ni gbagbo. Igbagbo ti won ni hun o si se won lanfani. So, igbagbo en to mu won ni gbagbo ti gbagbo ti won lanfani odo ta won ti ri. Oda na bi Yunus won ti ri gbagbo yan so in ja ti pe legbe be ni aseyori wa fun ama ko ko wa pe suru ba kun yo wa ri won ko de le leri ko kumullah ari won ko itori eda ni ko farabale gbolohun ye olohun ni bi ti mu olo o si le ka juju lo itori nun to olohun o ni faramani ko lo fe change to ma lowo ko lati ko to ti so yi pe orun niran yi ko an gba na ko ma roju a o ti program gbogbo nkan re pe lati ko erun e lati ko ojo so that means yi pe o sa se yori legbe be ni ama ai la farada to ojo biru ko laani won lolohun wa ni wa nabi maje ti enu oda be o fasibiri le o ki mi rabbi ta bo se ko ri sa farada o ro pe olohun jo olohun o gbe soda won ajo mo odo are lo gbe si a je pe wo gbo nti jo kokan ba se foju je kokan bi mo se fe won ma se nu allah allah nje o nti jo kokan bi mo se mu o ti te kokan bi mi olohun ba ti fe kan ma se nu ni to ba je pe bi won se se ni bi barar bar gran o se lo pe fara mo nti won ba se fo ni o wi ko ni gbe sodo ara re ama olohun bi bi gbe sodo ara re ni pe fast bir le o ki mi rabbika farada se suru fun idajo olohun to ba mu wa so in ja si pe it won pe ni naja in te yan ma wa tinu eda ma dun ni ika to si to bi teda wa laye ni iti wa je be gangan ni pe bawo lo se le bori mistake ta won kan se to ba jo lo to nso wo ni si o de fe gba se yori nbe oni lati wo yi pe awon akati ati so yan before re kilo je won o subu wo wa wa bo se bori nbe yan
awa wa nfani lara ti won ti se ni pe awon kan wo lo wulo nbe be ni eleko be la awon kan mi ko sani kan ti o lo o ri bi ti won ti wrong ipe bi won ti wrong ni elomi lowo ni so pada do lo si ko si n to so do lo si ko mo bi a se malik olorun ke amo waste ke olorun okay what ni oh okay okay la ba da na ninu na wa ri wa ta nbe keke oro won la ti ma gbo ama won oni ma kino da won alaji oni ma o study e o wa wo elomi o ahun lo pa ti e se po lawo ahun bi pe ko fe se fe bi ko fe se fara ko fe se fọlọrun ko fe in wa ntoju e nbo ya bi gba ti na jole olorun ba ko ogbo e waju e o ba do lo si wa wo area behun wa sanfani nbe lati fi correct ayatu ti e elomi to finish e o ti intin ri bukate ti koja tin ri o wa fi stress pare o de ti wo life pe yo ma lo be ko ma yi pe bi se ri ara ni o ma ri arisiki Allah na yo Allah ni kan ti oni re ko de te wa ma yi pe asiko ti mo ri yo je fi de nkan male be bi na ba ti jo a fi na wonran kan ni. So that means yi pe itin pon pe la se yo ri ni pe atagalubu ani akato ilimadi wal istifada tumini ha atato ilimadi wal istifada tumini ha now awala se yori ije se yori yi si tetede success ndi on te npe ni ati yori je si tetede ni abi pe ko to de eya tete ma ra se yori nde eya tete ma ri ase yori awon ni ma wa joye wa yi pe ase yori e tetede nde awon ni mi ma won fi ye wa pe ase yori ki tetede yi ma lo ra die tori eto olohun fun ara re ni o le de toru ma lowo ki enikan so pe ohun fe bi ma lojo nse re ni olorun ti program e yi pe iye ogba ti o lo nu oyun ni yo lo o tarqabuna tabaqani an tabaqin ipele kala ipele kani eni to loyun to fe ma se yori ni wa there has been the same joto a loyun lo bi ni tokokumullah so alquran wa fi di oro mule yi pe ko le tete de ai le tete de lo fa yi pe a mu lara nabi nuhu alayhi salatu wassalam igba to lohun so pe ohun ranu wa ni se inna arsalna nuhan ila qaumihi an yanzir qaumaka min qabl ayatiya asabun ali ola ninu mara ni se ila qaumihi ola ni mara nu asama jore an yanzir qaumaka min qabl ayatiya asabun ali ola ni se ti mara ni pe lo ki lo ya eletere mi fun won ki o to de lo si wa si fun won ola ya ka inni lakun nasirun mubin ana ibudullaha wattaquhu watiun yakfiri lakum min dunubikum wa yuakirikum ila ajalin musamma tigba ku yo fi de inna jalallahi daja ala yuakarula kuntutalamu ko josu kaloni se abase meta awala fe se idun mi awi 100 odun sheke adam leri se won ni o leri ase yori 100 odun leri wala la jo won ti bi won ti won si fi lo now canada won de america sile markas gan ti won da le ni ta ba wa fe si ni sin ohun gan tin lo 70 years ta ko odun mejeji ewo lo kere nbe elomi ni sin gbogbo bi azewa se ni in fact of lagos un ni omo wa wo bi ko na lo se njo keji pe mi na fe so odun wa ti mo da le kewule ko le jo ijoba ni o
ise ma dagba die die ni amadagba ise ase yori ni nu unfe o wa se fitina ase yori un fun 1000 years o wa di 50 years so ya nu injo to wa yori re epe won fituka ko ke se pe o dogongo bi titun lo una ko to da do won gbe na so ase yori ti wo ro pe ko kan bere loni ko mu lola olon jo yo to ba ko lodo nu wa pada so da nabi musa alayhi salatu wasalam lo si suratul maida wa idh qala musa liqaumihi ya qaumi dhkuru ni'matallahi alaykum Musa bere sini se wa si fun won tori pe kini won wa se yori o wa fe re won udhkuru ni'matallahi alaykum emi re we si ti fe ba won o wa ni eyin jo mi a ma nfa na maleji oni ni to ba da be pe o le die loni raju re 30 jo tolorun tin pe re ijo to ba da bi pe ko pe re o wa fojo to ti pe re ni o mo fi maleji yi to ku die bo se ri lodo olorun lo bodo ri lodo eyan jojuma keyin o se nto fe ama njo to ba da bi pe ko se nto fe njo to ti se nto fe ni o wa fi maleji eyi to se fun o to da bi pe ko jo nto nfe lodo re anabi musa wa so foran pe ha ya kam ora ijo mi udhkuru ni'matallahi alaykum era ti dero olohun to se le yin leri idijala fikum anbiya ore nu dero to se fun yin jala fikun anbiya awon anabi olohun repete loyo laarin yin wajalakum muluka ore ni na lo tun ya awon omire yin awon loba loba o tun yo laarin yin wa ta kum ma lam yuti ada nikan ti o fe nikan ri laye meta yi to ke roju fun ke roju folon ke farada ya kam o ni bo pe yin ijo mi udikun lo le aridan mo ko dasa ta leti kataba lohun lakum o ye wale e wale ti won ti pa lese kale fun yin e wonu ilu ye ma pe ni wo be wala tartadu ala adimarikum sani e ma fese fe ma bese seyin e wonu ile fatan kolibu kasiri kama e ma bese seyin tele ni lo jaun ke ma wa sabama kolu ya musa o wa ba paru ko lenu kan na won ni wo musa inna fiha kauman jabbari won ni wo ilu yan a ni wole lai lai awon komi jabbarina awon lagbare yan be ninu ilu yan wa inna lan nadikulaha ada ya garuju minya ani wale bi na lado si ta fi gbe ko won jade ni be fa ya garuju minya fa inna la bilu ta jade ni be awo wa wole qala rajulani min alladhina yakafuna ni'ama allahu alayhim awon meji ti mari olohun ti mani nbe lokan won udikulu alayhim liba mani e wole e ma ta gugbo e ni wole fa idha dakhaltum fa innakum ghalibun ori ta ba wole awa na labori wala la ibata wakalu e ko to momini ododo olohun bani ke gbara le kalu ya musa wa ta tun panu ko kan na wa tun so fun musa inna lam nadikula badam damu fiya wala ni wo be lai lai lofin gba ta ba gbo pe won wa nbe fa se abu anta wa rabbuka fa qatila inna hauna qaidu wa to lohun re does mean se aruna tin train musa aruna ju musa lo lojo eri won wa ti rabbu eni tin train re e meje wole ke lo jagun ibi ta wo do si ni awo ni lo qala rabb to musa wa ni olohun inni la amliku illa nafsi wa ki olohun wa akon lele yan to po ama won ti tuka
won ta ku won da won ba mi lo mo in wa re ni kankan ta yo ara mi wa khi atoma ya mi aruna fa furiki be nana wa be ngalika o mi le basiki to ba ri be musa wa file are to ragbara ni ko a mo paragba ajan mo ju teni kan lo on wa ni fa furiki be nana emi go ni di ma so bi ala ni wa ki won ma lo kemi na ma lo temi qala fa innaha muharramatun alayhim 40 sana 40 sana tayatihu fil ardi wa la ta'zala li qawmin libasiki deri alo ani tele o yin ma da lo ogoji odun won wa se lori e won wa damu dako kini won wa naja soyanu alislamu wa najahu alislamu wa najahu kipe kiya to ba pe ya ni o ye ki mu so yori e bet mu so yori e ko yori re ko ri najahu yan o wa ndamu dapo won omo na ti wolu ni bawo la se gbe ona fogoji odun yeti una fil ard olon lo wi to pa lomi ni ale ni ah odidi anabi olon olon lo pite ile ye inna muharramatun alayhim 40 sanatan yeti una fil ard muharramatun alay muharramatun alay ase wolu lewo fun won fogoji odun la fi ni won fi ri lewo won damu won fitina musa fi ku senu e ko yori e kini wa neja pe that means yi pe as ito mo opopolopo mi ti o joza se yori iroju ri oto ohun ka ro yi pe ko won bere loni o bo n ba si bere loni o ba ti dola o ko won ma kere oko na ni ah ase yori o le wa ba ohun tori ase yori ko to le ri yo ni min akobati wata diati min akobati wata diati ase yori ko to le sase yori yo ni awa you can live muddatan zamania yo ni kini awon atoro to ba pade lona ko to le sase yori wata diati yo si ni challenge aya ko ka le so professor yo ri ki challenge omo wa awa omo taku e na ni inallah e jo de be to gbe olo to daku o tu ji omo taku e so na ni le ri to abo wan taku re un ama elomi omo strategy aye ojo fall strategy aye ati ka pe strategy olohun gaga fun ara re iwo to bo ba nlo abuja se ko ni so ba wa nu flight onu aba ti o fi loke mo bo ba se ngin si ni o se ma loke bo ba se ngin na si o se ma loke to ba lo awon ilu to tobi to jina laye olong kong ni australia ni o japan ni o lo gbogbo awon ilu na la china ni ti plane ni ba ti goke dede ni ki tom bless yo wa o ma jo ma fi bi gba to fe ja gbagbagbo ma ni e de beti yin ohun na ma baju yo ma struggle ko si to kan wo ni pa pe tomlet wa I to kan ni ko sa ma ja ki lo kan pa tomlet nde ko si ohun to kan wo pelu mo pe plane won jo ndu mara lo wa tategun ki o se ni de ni wo ma wa ka kiri so e o le ase yori lo n wa lo e to ba ti mu oto ba ti fi koje abi to wa laye to ti bo sinu jawu nina awo wa aye dandan ni a ma fi o bayi ni ti eni pe ko sa ma ja ko ri pe o de le leri nitori jo to ba ti de ni to ba de le leri won ma ni welcome sir be oro loro ko ma to de lana ni ya o lo america o de won se welcome o ba pare na fefe ta ni o se welcome mo ni welcome kankan that means yi pe ase yori yan yo ni awon adiat awon challenge die fi yori yo ni alata konu de ma ta ko ma ba e ma ba ra idu ni awon soro to ba yi ti o ma ba fa ti wona ma ba fa ninu leye leyi mu yo wa ni
Mudatu Zamania. Mudatu Zamania. Kita tede. You can live Mudatu Zamania. Your test ke ima ante ke asiko topo. Okokum Allah. Yes, we are the we man take that go top up. Only that today. Kwa seni toleri ileri ni. Laje kono wazafa ne muama ipe. Wasibiri le ukimi abika wala te kunka so ibili ute. In izinada wa uwa makizu. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Brothers and sisters in Islam, this is the beginning of another wonderful period in the month of Ramadan where Maulana Sheikh Farouk will be explaining the details of the Holy Quran. Baba has just introduced to us the topic we'll be looking at, a very, very interesting topic. He says that Islam and success, with which view does Islam view success? Which is the path to success? How can Islam lead to success? How can you manage success? This is what Maulana Sheikh Farouk says. But initially, in the beginning, Maulana told us that before we can discuss Islam and success, we must understand what Islam is. Islam is a program put in place by Almighty Allah for man to follow to attain his goals in life. Islam is a religion ordained by Almighty Allah. Islam is that practice and program put in place by God so that everybody that follows it will find your path to success. Maulana Sheikh Farouk just told us that Islam is a program practiced by all the prophets of God. Islam is not new with Prophet Muhammad. Prophet Muhammad is not the only prophet of Islam. Islam was practiced by Moses. Islam was practiced by Jesus. Islam was practiced by Daoud. Islam was practiced by Ibrahim. In fact, during the time of Moses, Islam was actually explained when Moses was teaching Pharaoh to obey the instruction of God, to accept the instructions of God. But because Pharaoh failed to listen to what Almighty Allah says, when it was time and at the time of his destruction, after disobeying God for a long time, he decided to accept Islam. God says, no, la, not now, after having offended me for a long time. So what Maulana Sheikh Farouk is saying here is that Islam is a religion for all the world. And anything you bring apart from Islam, when Islam says, "Man yabtaghira al-Islam deenan lan yuqbala minhu," Allah says, if you bring anything apart from Islam, total submission to the will of God, we are not going to accept it. Later, Maulana Sheikh told us about what success is. Success is the attainment of man of whatever it is you choose, your endeavors in life, your achievement or breakthrough in anything you lay your hands on. Is what is called success. But now says, let us realize that the exodus of man from one place to the other on earth, it's all about success. It's all about breakthrough. Whether you're a marketer, whether you're working for government, whether you're an individual working for yourself, whatever it is, as long as you go around from one place to the other, you're looking for success. Well, now Sheikh Farouk now told us, success is a compulsory thing that every individual must look for. You must seek to be successful in the world. You must seek to break through. In anything you lay your hands on, you must seek to break through. Sheikh explains why we must learn and have to learn lessons from the past, the mistakes of the past. That was why Maulana Sheikh told us about Prophet Yunus, when he fled from his followers. He fled because he was not able to be patient with them, because they did not listen to him. Maulana Sheikh Farouk told us, because he fled, God now reminded Prophet Muhammad that do not make the same mistake that he made. Make sure you complete it. Sheikh Farouk also told us that success does not come easily. Success does not come on time. It takes time for success to arrive. It takes a lot of endurance. It takes a lot of ability to walk through and get through. That was when he told us the story of Prophet Nuh, who served his people, who preached to his people for 950 years, yet they disobeyed him. This is to tell you that whatever it is you are doing right now, do not think it's going to come easy. That is the way Islam is teaching you to be prepared to be successful. Don't think that it is going to come easy. It's going to be difficult. You are going to find turbulences like an aircraft in the air, having a lot of turbulences. You don't have any business with the turbulence. Your business is to make sure the aircraft does not crash. Make sure your journey on life to breakthrough does not crash. Continue to live, continue to endure. Once my am Khalifa Abadina Suleiman. Salamu alaikum.
wa rahmatullahi wa barakatuh. Ya Rafi Al-Qadri, Ya Mawla, Ya Zalutu Vini Afi, Bayra Man Yariqa Sama Halimajidi Fi.